Ìṣẹ̀ṣe TV. Eriwo yà, ọmọ eriwo yà, àyàgbó, àyàtọ̀, ọmọ eriwo ọ̀sìn pé mo kí wa kú ojúmọ́ lónìí o. Ojúmọ́ àìkú, ojúmọ́ ìṣẹ́gun, ojúmọ́ ajé, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìrọ̀rùn, ojúmọ́ ire gbogbo ní ojúmọ́ tòní ní Elédùmarè á jẹ́ kí ó jẹ́ fún gbogbo wa. Orúkọ tèmi ni Babaláwo Fákáyọ Ifáwòmíire láti ìlú Ẹdẹ. A máa dára wa ní ẹ̀kọ́ lónìí nípa ìhà tí ìṣẹ̀ṣe tó kọ sí ìfi-ènìyàn-rúbọ, àbí ọ̀rọ̀ ìṣítí nípa ìfi-ènìyàn-rúbọ, ọ̀nà tí ìṣẹ̀ṣe tó gbà lòdì sí. Ọ̀rọ̀ náà ìdánilẹ́kọ̀ọ́ náà yóò máa wáyé nínú odù Ifá Ògúndábèdé. Nígbà tí Ifá jẹ́ kó yé wa nínú odù Ifá náà wípé ìfi-ènìyàn-rúbọ kò bá ojú mu, kì í sì ń ṣe bí Olódùmarè bó ṣe fẹ́, tó ń ṣe bí Olódùmarè ṣe fi rán Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Nínú odù Ifá náà ló ti yànnàná ẹ̀, tó sì ti tan ìmọ́lẹ̀. Ifá jẹ́ ká mọ̀ wípé ìwà ìfi-ènìyàn-rúbọ ìwà ẹ̀ṣẹ̀ ni, ìwà ègún òun sì ni pẹ̀lú tí ò dáa, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ò dára tó sì ní ẹ̀yìn àti àtúbọ̀tán ló rọ̀ mọ́. Nígbà tí Ifá sọ nínú odù Ògúndábèdé pé èké òkú ni ìkà ọ̀ka ọmọ ènìyàn, tí wọ́n bá ń yọ̀lẹ̀ dà ohun burúkú a máa yọ́rù wọn ṣe, tí wọ́n bá láwọn ó ṣọmọ ẹlòmíì, ọmọ ara wọn ni wọ́n ń ṣe. Ifá fún Ọ̀rúnmìlà òun èṣù ọ̀dàrà wọ́n jọ ń ṣọ̀rẹ́ àtilẹ̀ wá láéláé. Nínú odù Ifá ni ìtàn ti sọ nípa Ọ̀rúnmìlà àti èṣù ọ̀dàrà àti àjọṣe wọn. Nínú ìtàn Ifá yìí, Ifá jẹ́ kó yé wa pé Ọ̀rúnmìlà àti èṣù ọ̀dàrà ọ̀rẹ́ ni wọ́n. Ọ̀rúnmìlà sì ní iṣẹ́ tó Olódùmarè gbé fún àti agbára tó wà lọ́wọ́ rẹ̀ ó yàtọ̀ sí gbogbo àwọn tòrìṣà yòókù tí ó ti ń mú bí ẹ̀gàn, bí owú dání fún Ọ̀rúnmìlà. Bíi pé tílù bá fẹ́ dàrú, tó bá pe Ọ̀rúnmìlà, tó bá dáfá, tó bá ti ṣe bí Elédùmarè ṣe rán, ló jẹ́ èèyàn gan ni tí èé ṣe odidi ilé, gbogbo ẹni tó bá níṣòro Ọ̀rúnmìlà ń fi agbára àtọgbọ́n Elédùmarè tó fi rán, ó fi ń ṣe ìwòsàn fún gbogbo àwọn ẹ̀dá ẹ̀ àti àwọn awòsùnṣe kan. Ní ìgbà ìwáṣẹ̀ sì rèé, àwọn awòsùnṣe kan wọ́n pọ̀ tí wọ́n ń ṣe onímọ̀ nípa Ifá àbí ọmọ awo Ọ̀rúnmìlà, tó jẹ́ pé àwọn náà kàn ní agbára pé wọ́n lè rí, wọ́n sì lè ṣe oògùn láti lo ewé àtegbò láti máa fi ṣe agbára. Ní inú odù Ifá náà, nígbà tó tẹ̀síwájú
ló wá jẹ́ kó yé wa wípé Ọ̀rúnmìlà àti Èṣù Ọ̀dàrà wọ́n ti ń ṣọ̀rẹ́. Èṣù Ọ̀dàrà tí wọ́n á wò pé Ọ̀rúnmìlà níhìn Ọ̀rúnmìlà lọ́hùn-ún, ṣé bẹ́ẹ̀ náà wá ní agbára rẹ̀ pọ̀ tó ni? Ṣé bẹ́ẹ̀ lágbára rẹ̀ pọ̀ tó ni? Sóun nìkan ni Èṣù Ọ̀dàrà wá wò pé òun ó sì jẹ́ kí Ọ̀rúnmìlà ó mọ̀ pé àwọn agbára tún pọ̀, òun ó jọ lójú, òun ó sì jẹ́ kó mọ̀ pé nínú òòṣà náà òun Èṣù Ọ̀dàrà o tí tóun kò ṣeé sọ pé báwo. Ẹ̀rí èyí ló mú kí Èṣù Ọ̀dàrà kó ní ọgbọ́n tó fẹ́ lò láti fi ṣe ìjàmbá Ọ̀rúnmìlà. Kámọ́rán dònà pẹ̀lú ní ìlú ni ò bá tòrò, ní gbogbo odò ní bẹ̀rẹ̀ sí ní gbẹ. Aboyún ilé kò bí wẹ́rẹ́, àgàn tó wà lábòsùn, ìlú dàrú, iṣu àwọn èèyàn ọ̀dádá òhéhe. Ẹ̀rí àwọn wo làwọn ó pè tí ó bá wa yanjú eléyìí? Ẹ̀rí àwọn alágbára tó wà nínú ìlú náà ni lápè. Bá ti pèsè ká pe Ọ̀rúnmìlà, àwọn bá ti pe àwọn èèyàn, àwọn òòṣà yòókù wọ́n mọ̀ gbọ́. Ẹ̀rí ni àwọn ìlú àtọba àti ìjòyè wọ́n bá ránṣẹ́ sí Ọ̀rúnmìlà àti Èṣù Ọ̀dàrà pé wọ́n wá bá wọn wo tí ń ṣẹlẹ̀ ní ìlú àti ohun tí àwọn ó ṣe sí o, tí gbogbo ẹ̀ tí ó fi lójútu. Ẹ̀rí nígbà Ọ̀rúnmìlà gbọ́ tÉṣù gbọ́, Ọ̀rúnmìlà pé áwù ilé ọba yánu. Èṣù Ọ̀dàrà ó gba àsìkò ti dé báyìí tó ń fi agbára òun hàn Ọ̀rúnmìlà. Ẹ̀rí bí nígbà tí wọ́n dé ààfin tí wọ́n dá Ifá, àròdùnmí ògùndá lọ́tún ògbèlósì, wọ́n pè ní ògùndá toríṣe. Èṣù ló kọ́kọ́ bójú ọpọ́n pé ìlú ti bàjẹ́ tán, ìfura la ní, ìlú yìí ó dàrú o, tí a bá fura o, èyí ò bí Èṣù ṣe ń kí fánu. Ìlú yìí ó dàrú tá a bá fura, a sì gbọ́dọ̀ ṣe ètùtù kí gbogbo ọwọ́ aburú tí ń ṣẹlẹ̀ nínú ìlú kó lè bá a fi dúró. Ẹ̀rí ni wọ́n bá ń rà pé kò tiẹ̀ jẹ́ k'Ọ̀rúnmìlà ó wulẹ̀ kí fáwọn, kò sí nǹkan á ṣe nu, ọ̀nà àbáyọ nu sínú ìlú. Ẹ̀rí Èṣù sì rèé, alágbára ni, kò gbọdọ̀ sọ̀rọ̀ káwọn ìlú kan wò pé kí ni wọ́n ti gbàgbọ́. Kí wàá láàbì ṣètùtù ní ẹni tí ń da ìlú gangan ni ohun ẹbọ, ẹni tí ń dà ìlú lóhun ẹbọ. Ìyá kan ń bẹ ní ọjà tó jókòó di igba lẹ́kulẹ́ja, òun gangan ló dá gbogbo wàhálà lẹ̀ nínú ìlú. Òun là á mú, tá a bá ti mú tá a fi ṣètùtù, ìlú tùbà lójúṣe. Ọ̀rúnmìlà gbọ́, àyà rẹ̀ já, torí pé ìyá rẹ̀ ní ń ta lẹ́kulẹ́ja lọ́jà Òdùgbòrò mẹ́kùn. Ìyá Èṣù Ọ̀dàrà òun ó jìnnà sígbà ìyá Ọ̀rúnmìlà lọ́jà, òun náà ń ta adìẹ. Ẹ̀rí bí Ọ̀rúnmìlà gbọ́, ẹ̀rù bà á, ó wò pé Èṣù ènìyàn ló lè tètè bá kíní. Ọ̀rúnmìlà ó sì tó wá àbíkọ́ba tó pè wọ́n, òun náà ti dá fáńlé, àpẹẹrẹ ti sọ pé kó rúbọ, pé òun ò ní jẹ́ kí kó jìn sípò òkà, pé wọ́n ti ń gbẹ́ kòtò kàálẹ̀ fún báyìí, pé kó sì ṣọ́ra kó má finú tán ọ̀rẹ́. Ẹ̀rí Ọ̀rúnmìlà bó ṣe gbọ́ tí ọba tó da àwọn ẹ̀ṣọ́ sí gbòòrò pé yá àfúrá kí wọ́n máa lọ ọjà ní ìsìn, ìyá tí wọ́n bá ti báǹdì gba lẹ́kulẹ́ja kí wọ́n máa mú bọ̀ wá sáàfin ní kíákíá. Ẹ̀rí bí àwọn ẹ̀ṣọ́ bọ́ gbòòrò. Ọ̀rúnmìlà rò pé irú èmi lèyí, ọba bọ́ bí àgbàlá kan láàfin Ọlọ́fin ń bẹ̀ ni Ọ̀rúnmìlà tó bá fún wa rò pé ó ní bẹ́ẹ̀ náà ní o ọmọ onímọ̀lẹ̀ ńlẹ̀ o, èké òkú ni ìkà ọkọ mi ènìyàn, bí wọ́n bá ń yọlẹ̀ dà ohun burúkú àmọ́ yọrù wọn ṣe.
pé wọ́n láwọn sọmọ ẹlòmíì ọmọ ara wọn ni wọ́n ṣe dípá fún ohun Ọ̀rúnmìlà àti èṣù ọ̀dàrà àwọn jọ ń ṣọ̀rẹ́ àtilẹ̀ wá láéláé. ẹ̀rí ohun àròyé ni ìyá Ọ̀rúnmìlà gbọ́n bí ó wà pé ohun tí mo gbọ́ èyí sóhun ayọ̀ kí ló lè ṣe ọmọ mi kí ló lè fà á. Ọ̀rúnmìlà ò sádàkẹ́. ẹ̀rí ọkàn ìyá Ọ̀rúnmìlà ò gbà mọ́ ló bá pe ìyá èṣù ọ̀dàrà pé kọ́jọ́ ó bóun jókòó di igbá iná pé òun gbọ́ pé àwọn ọmọ yìí nǹkan kan ń ṣẹlẹ̀ òun fẹ́ tọpasẹ̀ wọn lọ. ìyá èṣù ní òun kò sí yọnu làwọn bá bọ́ di igbá lẹ́kùlẹ́jà léyìí èṣù ìyá Ọ̀rúnmìlà fi gbálẹ̀ ní bá ń tọ òun lọ. ìgbà tí ọmọ tọ òun lọ àwọn ẹ̀ṣọ́ ti dáàfin wọn ti báyìí èṣù ní ìdí igbá lẹ́kùlẹ́jà wọ́n ti mú èṣù báyìí ìdí wọ̀rọ̀wọ̀rọ̀ ó di ààfin. nígbà tí ìyá Ọ̀rúnmìlà tó rí pé ohun tó ń gbọ́ ó ti dákẹ́ ohun ò gbóhùn mọ́ ibo wá ni wọ́n mọ̀ wá àmọ́ ìlọ àdúrà ni wọ́n mọ̀ sí ìwúre ni wọ́n mọ̀ sí ní ìyá yìí òun náà ó padà sọ́jà. ìgbà tí ó padà sọ́jà kò bá ìyá èṣù ní ìdí igbá mọ́wòpá ẹ̀yà àti ṣe kí ló lè ṣẹlẹ̀ ọ̀dà òun ó dùn gbogbo ohun tó bá rí tó ṣẹlẹ̀ ibi ni gbogbo wọn ó dè bọ̀ wọ́n. nígbà tí wọ́n mú ìyá èṣù dé ààfin ọba bí tí wọ́n ti kó àwọn èròjà yòókù ẹ̀ bọ́lẹ̀ ẹ̀rí tí èṣù tó rí pé ìyá òun ní ọmọ mùdé lọ́ba di pé ẹ̀rù bá omi inú kọ́. ayé john sì ní nígbà wáṣẹ̀ ìyẹn pàṣẹ àbí kó kífá kó tún wá mọ́ kó jẹ. ẹ̀rí bí Ọ̀rúnmìlà gbé ọkà àti bẹ́bọ́ sí fèrè bẹ́bọ́ sí dàrí òun dúpẹ́. ọkàn Ọ̀rúnmìlà balẹ̀ pé àárín láwàá wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ o. ẹ̀rí bí ìyá èṣù ọ̀dàrà ó ti di pé wọ́n mú un dé báyìí wọ́n ti dì lójú wọ́n ti fi gúnlẹ̀ nídìí ọpọ́n ni èṣù ní bá ń fi ohun àrò bẹ Ọ̀rúnmìlà. ó yìí ti sọ̀rọ̀ sílẹ̀ tẹ́lẹ̀ pé bí wọ́n bá ti mú ìyá ẹ tó wà ń di lẹ́kùlẹ́jà dé o kẹ́ ẹ gé lórí o kẹ́ ẹ là láyà o kẹ́ ẹ bu bí jọ̀bọ̀jọ̀bọ̀ ìdí rẹ̀ kẹ́ ẹ bù sí orí ẹbọ ènìyàn yóò fi tùbà ní òfìtú sẹ́ o. ọwọ́ àwọn kì í ṣe gbogbo ohun tí òun ti wí kalẹ̀ yìí ṣe ni wọ́n dánwò fún ìyá òun. ẹ̀rí ni èṣù ní bá ń fi ohun àrò bẹ Ọ̀rúnmìlà pé mọ́ fa lórí mọ́ là láyà ọba wo bí aṣọ orí ẹ̀ kò bù ú sẹ́bọ o. nísà ń bẹ Ọ̀rúnmìlà pé kọ́ mọ́mọ́ bínú pé kọ́ mọ́mọ́ pa ìyá òun pé kó sàtì ẹ̀ mú aṣọ orí rẹ̀ kó bù sí orí ẹbọ. ẹ̀rí Ọ̀rúnmìlà wá gbọ́ pé ó dà kò ní sí yọnu pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ìyá òun ni ẹ lọ mú wá tẹ́ fẹ́ fi ṣe ètùtù bí ò bá ṣe rí nì. ẹ̀rí Ọ̀rúnmìlà wá pa láṣẹ pé ọwọ́ á ti di tó ọ̀sá abọ́sá o ọ̀rẹ́ bọ́ ọ̀rẹ́ ànàmú ń tọ̀gà ìtọ́ tó bá tún balẹ̀ kì í tún padà sẹ́nu mọ́ láti òní lọ kò gbúdọ̀ sí pé à ń fi èèyàn àfi ń ṣe ètùtù bí ò ṣe eku yóò dórí ẹja yóò dórí ẹyẹ orí ẹran gẹ́gẹ́ bí Olódùmarè gẹ́gẹ́ bó fi ṣe rán òun. so ìdí èyí ni ó fi jẹ́ kó yé wa wípé Ọ̀rúnmìlà pàápàá ìṣẹ̀ṣe.